Ogunda Irosun ní odùfà tòní. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ lẹ̀. Ó ní orí yẹ́yẹ́ ní mògùn. Ìpín àìṣẹ ló pọ̀. Adé abogun dá ọgbọ̀ ọkọ̀ fún Irosun. Wọ́n lọ sọ́gbà wo. Wọ́n ní kí wọ́n kára ńlẹ̀ kí wọ́n jọ jàre ẹbọ ni kí wọ́n ṣe. Ọ̀nà òpẹ́ ọ̀nà òjìn. Ẹ wá bá ní báyọ̀ ẹ wá wọlé. Orí yẹ́yẹ́ ní mògùn o. Ìpín àìṣẹ ló pọ̀. Ìtàn tí Ifá sọ lẹ̀ yìí. Ìtàn tó ga ni. Tẹ́lẹ̀dá wa má jẹ́ arógun àkóbá. Àmín. Kó má jẹ́ arógun àpúrọ́ mọ́ ni tako ni. Àṣẹ, àṣẹ. Ogunda àti Irosun wọ́n jọ ń lọ sọ́gbà wo. Ìlú tí wọ́n sọlẹ̀ sí ọjà abẹ ni wọ́n kọ́kọ́ gbà kọjá. Nígbà wọn lọ dọ́jà ni wọ́n rí Ògún tí wọ́n kan orí èèyàn mọ́ dúgbẹ́dúgbẹ́. Irosun ní kíre. Ogunda ní orí yẹ́yẹ́ ní mògún ó ní ìgbà ìṣẹ̀ lọ́pọ̀. Ó ní bó lèèyàn ṣe ní ìṣẹ̀. Tí wọ́n wá bẹ̀rẹ̀. Tí wọ́n fi bọ̀ Ògún. Ọ̀rọ̀ yìí di awuyewuye. Wọ́n fà ó tó ra wọn. Irosun ní kò ṣeé ṣe. Ó léèyàn ò lè má ṣẹ̀ kó fi bọ̀ Ògún. Ogunda ló ṣeé ṣe. Pé èèyàn lè má ṣẹ̀ kó sì fi bọ̀ Ògún. Irosun lóhùn ò gbà. Wọ́n fà á lákìtìyàn. Wọ́n fà ó dìjà. Kálukú gbà. Ilé tí yóò mọ̀ gbé lọ. Wọ́n lọ rè fojú kan wá pé àwọn wọ̀lú o. Àwọn fẹ́ mọ̀ ṣáwó. Ọba sì fàṣẹ sí. Wọ́n ń sáwó lọ. Ṣùgbọ́n Ogunda wá wò wípé bóun ni Irosun ó ṣe jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé ó ń bá òun jiyàn tóun lórí yíyí ní mògún. Tàìṣẹ́ pọ̀ tó ní kò rí báwọn. Ó bá di òru ọjọ́ kan ló bá wọnú àgbàlá kábíyèsí. Ó bá lọ rè mú ewúrẹ́ kan bẹ̀. Ó wá lọ sílé Irosun níbi tó sùn sí. Ó pa ẹ̀jẹ̀ ẹran ó fi yí lẹ́nu. Ó wá gbé sínú àgbàlá ẹ̀. Ó wá tọrọ ẹ̀jẹ̀ yẹn padà sí inú ọgbà níbi tó ti mẹ́ràn. Nígbà alẹ́ mọ́ wọ́n rí pẹ́ran dín inú ọgbà kábíyèsí. Wọ́n wá ń tọpasẹ̀ ẹ̀jẹ̀ tó bọ́ sílẹ̀ ẹ̀lẹ̀ tó bọ́ sínú ewé tó bọ́ sílẹ̀ ẹ̀lẹ̀ tó bọ́ sínú ewé tó fi délé Irosun. Wọ́n bá níbi tó sùn sí lọ́wọ́ bá ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Wọ́n ní ìwọ lọ pẹ̀ràn kábíyèsí ó lóun kọ́ tó máa wọnú àgbàlá báyìí. Òkú ẹran wọn bá ń bẹ̀. Òkú ẹran wọn bá ń bẹ̀. Wọ́n bá gbé. Ẹni bá jalè ó di dandan kí wọ́n pa bọ̀gún. Ọba ní kọ́ lọ rè sówọ́dì Ògún. Nígbà wá dúró lẹ́ẹ̀kan pa bẹ́ẹ̀ ni lórí kí wọ́n yanjú ẹ̀. Lọ́ bá so mọ́ ìdí Ògún. Nígbà tó di ìrọ̀lẹ́ gbogbo òlú ti pé bìbà. Ògún dáná ń bẹ́ẹ̀. Wọ́n pa bẹ́ẹ̀ ni lórí wá bẹ́ẹ̀ ni lórí dé. Kábíyèsí bá ní ọ̀dà ẹ pa bì. Kẹ́ ẹ bọ̀gún. Wọ́n bá pa bì lóbi Ọ̀báyàn. Wọ́n pa bì títí obi Ọ̀báyàn. Kí ló dé? Ẹ̀yìn Ògúndá bá ní kábíyèsí. Ó ní ẹmọ́ bínú. Ó lóbi ò lè yan. Ó ní nítorí wípé Irosun tẹ́ ẹ fẹ́ pa ìkọsẹ̀. Wọ́n bá ní kó ṣe àwò. Ó ní kọ̀sẹ̀. Ó ní ìjọ́ táwọn wọ̀lú ní bá wọn jiyàn wípé béèyàn ò bá ṣẹ̀ wọn ò lè fi bọ̀gún. Jọ́ Irosun mo fẹ́ bí ọ́. Eléyìí tó fẹ́ fi ọ́ bọ̀gún sí sọ́ọ̀sẹ̀ ni. Ṣé ni ìyún owó tí ń wò mí ló ṣe ń wò kàrán. Ogunda ní kọ̀sẹ̀. Ó ní òun lòun lọ rè mú ẹran nínú àgbàlá kábíyèsí tóun tọ́jú ẹ̀ sọ́dọ̀. Ẹran tóun gbà níbi òde Ifá òun lòun pa tóun rí pọ́n jọra wọn tóun fi kú lẹ́nu. Òun fẹ́ jẹ́ kó mọ̀ pé béèyàn ò bá ṣẹ̀ wọ́n lè pa á. Kábíyèsí bá ní ìyẹn ò ní wípé gbogbo àṣìṣe láti ṣe dọ́pọ̀ rẹpẹtẹ. Nílẹ̀ Yorùbá kò dáa kéèyàn mọ̀ jiyàn. Béèyàn bá jiyàn jù ó lè fa burúkú jáde. Irú ẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí ìṣe ń fa kí wà ń lọ. Ẹ pé bí nǹkan bá jẹ́ dúdú tó bá sọ pé pupa ni ìwọ tó kọ́ta yá lajúlẹ̀ kájọ rí o. Báwọn bá ní dúdú ni tóun bá ní pupa tóun ní pupa díwọ̀ ní dúdú tó bá diyàn tó bá di wàhálà nǹkan. Ǹjẹ́ orí yẹ́yẹ́ ní mògún o ìpín àìṣẹ̀ lọ́pọ̀. Kórí ọmọ yọ wá. Kórí ọmọ kó wa yọ.